Àgbà ẹ̀ ń mà olórí la ní. Bí tó bá wà bí ò bá sí olórí rẹ̀ ń bẹ̀, ìtọ̀ yìí ò ní pẹ́ fọ́. Bàbá Ọlọ́run ká ni èyí ń wí gbọ́dọ̀ yìí lẹ́nu gbogbo jàmọ́ ẹni wà torí wípé bẹ́ẹ̀ bá ẹ̀yin làwọn wò tá a ti ń sáyé. Ọ̀pọ̀lọpọ̀ lẹ tún ayé rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fẹ́ di ẹni àmọ̀ bẹ́ ẹ sì fà sọ́nà. Ó ní báwa náà ṣe ń lọ sẹ̀mí ayé wa bọ̀ tẹ́lẹ̀. Àmọ́ nígbà mo pàdé Ọlọ́run ká mi, wọ́n tún ayé mi sún ètò ó wá balance ó sì balance àgbà. Ìtú ti gbé eléyìí máa mú. Ó ní màṣá tó ṣù. Tó ṣù. Ẹyẹ ọ̀kí màṣá. Màṣá. Àwọn ìlú tí ó gbà sí àwa tá a wà ń bínú wípé ẹyẹ ọ̀kí ń fò lọ́njọ́ kì í ṣẹ̀lẹ̀. Yọ́mọ́ni. Ìwà mùkù. Ẹyẹ ọ̀kí ń mùkù. Bàbá Ọlọ́dà Ṣákílà. Màṣíyá ti yí ìbànú. Àwọn ọmọ ẹyọ ọ̀kí. Àwọn náà wá ibi ṣe ń rìn. Wá ibi ìyàwó ṣe ń mùkù. Ti ń mùkù. Fàkọ́ládà Ṣákílà. Ṣákílà. Màṣíyá ti yí ìbànú. Àwọn náà bá ń rìn. Bẹ́ẹ̀ yọ ọ̀kí ṣe ń rìn. Wọ́n bá tún dẹ̀ngẹ́. Bẹ́ẹ̀ yọ ọ̀kí ọ̀ṣẹ̀ dẹ̀ngẹ́. Wọ́n fi pàkẹ́jì yìí sí. Wọ́n fi fún ajá sí. Kí ni ìyàwó wá ń wí? Bàkọ́lá. Mẹ́rin ẹ̀ ń tẹnu, ẹ̀ ń dara, ẹ̀ ń fakọ fún. Fakọ́lá. Àlámà tàkàtà lùnà bọ́ọ̀lù. Ẹ yọ kí n sọ fún àwọn ọmọ rẹ̀ wípé ìjà ilé fi mọ̀ mí. Ẹ sọ fún mi. Irú ìtẹ́rin irú ìwọlélẹ̀. Ìrìntẹ́rin yìí ṣe mọ̀ pé ìrìn parun ni. Ìrìntẹ́rin yìí ṣe mọ̀ pé ìrìn tó lè pa ayé ẹ̀jẹ̀ ni. Àwọn ọmọ wa ń dà lọ́hùn wípé. Àgbà ọlọ́run fún yín, àbàárò rẹ̀ àbíbẹ̀. Àgbà gbẹ́gbẹ́ àbáwọ̀ àgbà ọlọ́run tó mi níta.